ni lati nu yun ti ti jomo wo ngba mo wa lo mo wo awon tagba mi gbe igu o pa mi mo ra koro tele olodi awon ti o fe n waye rara baba o so mi ore re yi o latawe lati ra koro titi jomo irin se o so mi o titi mo fi wa dagba lagba o igba ti mo ro isa yanu re laye mi mo wa ri pe o